AINA OROSUN AINA ògidì olú oníkànga jípọn. AINA OROSUN ṣàlàdún máradán eyín mẹ́nugun. Arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn, ẹgbẹ́ ò má dá iná. Orí ẹlẹ́gàn ló fẹ́ ké sí, ẹni abẹ̀bẹ̀bẹ̀ kó tó ṣẹ̀ṣọ́. AINA OROSUN AINA òró yíyí ajínáwàrà. Mébí wọ́n lọ máa jíjẹran tó tóbi, ìwọ lọ máa bẹ̀bẹ̀bẹ̀ kó tó ṣẹ̀ṣọ́. Ẹni àìgbọ́dọ̀ náà, mébí wọ́n lọ máa fagídí lówó, àfagídí lọ́lá, tó padà lówó, tó padà jẹ́yàn tán. Ọmọ abẹ̀bẹ̀bẹ̀ kó tó ṣoore, ọmọ abẹ̀bẹ̀bẹ̀ kó tó jẹun, ọmọ olóyè ńlá. AINA OROSUN AINA ajíbọ́bà rẹ̀, ajínáwàrà, ajíjẹran tó láwọn lára. Kò lépo ní kóná, kò lọ́bà nígbà wọ̀, kò ládìyẹ ìlábá. Ajíbọ́bà rẹ̀ ọba ọmọ, kò légungun gbàngbà ní ìsàsùn. Ajíjẹran tó tóbi, ajíjẹran tó yí, ajíjẹran tó láwọ̀. AINA OROSUN AINA ajíbọ́bà rẹ̀. AINA ò sí nílé, ọmọ adìyẹ dàgbà. Bí AINA bá wà nílé, yóò ti pa gbogbo rẹ̀ jẹ tán porogodo. Ẹ bá mi pa AINA bóyá orí rẹ̀ àwò. Ẹ jẹ́ kí n kí á mọ́lẹ́wà òde òwe. Ọmọ kan bí 1 million ẹgbàágbèje lórí ọmọ níṣe. AINA OROSUN ṣàlọ́mọ dára ó dẹjọ́ o. Àmọ́lẹ́wà àrẹwà òde òwe ni. Abẹ́yìn funfun ní gbogbo ẹnu, ẹlẹ́yinjú ẹgẹ́ wọn ẹlẹ́sẹ̀ oge. Àpọ́nbẹ́kùnrin àwọ̀ tún wo obìnrin ni. Ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí egbin ni mò ń pè. Ẹwà rẹ̀ ò ní ṣá, bẹ́ẹ̀ ni ẹwà rẹ̀ ò ní tí. Láṣẹ Elédùmarè ọba.